Fresh FM ló fò lókè tètè. òwúrọ̀ lọ́jọ́ bàbá wa olóògbé IK Dairo àwọn náà bá wa ṣe ètò yìí lónìí talking about Yemi Sodimu live on Fresh FM. Mo fi eléyìí kí gbogbo wa káàbọ̀ sí orí ètò yìí. Ẹja mú fi wá nǹkan fìdílé bá a sì ń ṣiṣẹ́ lọ́wọ́ náà ni ẹja ẹ̀ka tẹra mọ́ ẹni bá wakọ̀ lọ́wọ́ tó àwàyè káwà díẹ̀ bẹ́ẹ̀ náà ni. And of course this is going out to all of you listening to me right now on Fresh FM 107.9 Abeokuta. My name remains Yemi Sodimu. Always so nice to be with you every week 10 o'clock Friday, and for 1 hour we're going to do this. We're going to have fun for 1 hour. We're going to exchange ideas, and we look at ways of making the society a better place. Mo kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ jẹ́ a máa bá ètò ọ̀hún bọ̀. Bó ni ojú ọjọ́ ṣe jí, bó ni ọ̀dọ̀ yín ṣe rí lọ́hùn. A mọ̀ pé COVID ibi tó bá àgbáyé dé ibẹ̀ náà ni a rí yìí. Gbogbo wa ni oníbòmú báyìí ń sìn. Gbogbo wa là ń ṣe bí àwọn ará space 1999. Bóyá tẹ́ ẹ rántí kíní ọ̀hún gbà yẹn, gbà tá a máa ń wò ó gbà yẹn. Gbogbo àwọn ti àwọn ará space lọ́hùn mọ́ nǹkan kan. Bàbá wòra wa dáadáa àti ń jọ wọ́n bọ̀ o. Àti ń jọ wọ́n bọ̀ etí tiẹ̀ wá ń bè mí lẹ́rù pé ṣé kìí ṣe pé ara bí ọ̀hún gan pàápàá wọ́n ti darapọ̀ mọ́ wa díẹ̀díẹ̀ báyìí. Torí ìbojú ìbòmú ìbò gbogbo rẹ̀ tá à ń ṣe káàkiri báyìí sí kò sọ́gbọ́n tá a dá torí
corona is real. This COVID thing is real. Ojoojúmọ́ là ń gbọ́ nọ́mbà confirmed cases, ojoojúmọ́ là ń gbọ́ nọ́mbà suspected cases, bla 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 bla. Àdúrà táwa ń gbà ni pé Ọlọ́run Olódùmarè kó má jẹ́ kí a kó ká bára wa níbi tí a fẹ́, kó má jẹ́ kí àrùn yìí àbá àrùn kárùn kó gbé wa lẹ́mìí. Ẹ káàbọ̀ sí orí ètò yìí. Ẹ já máa mú nǹkan kan àjọ díẹ̀, ẹ dìde, ẹ jẹ́ àdìde, ẹ jẹ́ dìde, ẹ dìde, ẹ dìde. Of course, you can watch us live on Facebook. Thank you, Baba. Yes, sir. Yes, sir. I'm full of gratitude to the Lord Almighty for keeping me safe, for bringing me here today, and of course for you all out there listening to me and watching live on Facebook. My brother Akeem Adenekon, thanks for always being there and watching. Titi Layomi Khadija, Bumishonubi, all the way from the United Kingdom. Thank you. Of course, remember that you can listen to us by going to Google Play Store. Download our app, Fresh FM Abeokuta. You can have access to our podcast where you can also listen to previous programs. Fumi Onoyemi, thank you. Oluwafemi Adebagbo, Abiodun Ayola, Kayode Ibrahim, Razak Sharif, Jimmy Ayinla Enitan. Thank you all. Titi Layomi Khadija Bumi Shodubi says, Amio, Corona will not locate us. Oh, Ami Ashe. This, of course, is Yemi Shodimu live on Fresh FM 107.9 Abeokuta. I'm supposed to be having a chat with my brother Bolan McJob all the way from London, but we're having a bit of a battle with network. I hope we're able to sort this out. I've got to talk to this gentleman today.
yes ní orí ètò yìí lónìí a ní àǹfààní mo tẹ̀ ní torí bàbá wo ọ̀tún bàbá wo òsì àwọn nǹkan tí ń bà nínú jẹ́ ó fọgbọ́n pọ̀ díẹ̀ ṣùgbọ́n wọn ò fẹ́ káti ẹ̀ wọn ò fẹ́ wọnú ẹ̀mí irú rẹ̀ lónìí lọ títí mo ní ká bára wa tiẹ̀ sọ nínú bí gbogbo rẹ̀ ṣe háì nínú bí gbogbo rẹ̀ ṣe gídágídá tó yìí àwọn nǹkan kan ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ sóníkálùkù wa tí jẹ́ pé ìmúnú wa dùn ìmóríyá àwọn nǹkan kan wà tí ń ṣẹlẹ̀ lágbègbè wa lọ́wọ́lọ́wọ́ bí a ṣe ń sọ yìí tí ń múnú ẹni dùn tí ń móríyá àwọn ni mo fẹ́ kí a gbé yẹ̀wò lónìí bó tiẹ̀ jẹ́ pé a lè gbàgbé pé arábí yìí wọ́n sì ń ṣe mọ̀nàmọ̀nà ń ṣe pàlàpàlà irú ẹ̀dọ́ n ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ń bẹ̀ mo rò pé ó ti di àfìsẹ́yìn tí eégún fi sọ ni téèyàn nínú èèyàn 30 ẹ̀kọ́yàn 7 yọ tẹ́ni èèyàn 7 wọn lágbára ju gbogbo àwọn tó kù lọ mo rò pé a ti ṣe yẹn kọjá ni ẹ jẹ́ a máa tẹ̀síwájú ilé ìgbìmọ̀ asòfin bá juṣẹ́ àti ẹ̀gbọ́ bíyàn ti ẹ̀júṣẹ́ bó bá ráyè yẹ déédéé ṣe náà sì ní ẹ́ńbọ́sí wọ́n bá ju ẹ̀ṣẹ́ tí ó yẹ pé bóyá apá ibi tó bà kò jẹ́ kó júwú jù ìyẹn ó sì ń ṣe fewé mọ́ àbí bẹ́ẹ̀ kọ́ sorry but tó bá ti wá ń di pé a wà á di pé a kóra wa jọ àwa chókèlè kan láàrin gbogbo ẹgbẹ́ a sọ pé gbogbo ayọ̀ eléyìí ayọ̀ tọ̀hún débi tá a tiẹ̀ tún wá bẹ̀ sí yọ rúùfù ayọ̀ rúùfù House of Assembly a kò yẹ pẹ̀sọ́ náà a sì ń ṣe báyìí náà ó ṣáà níbi kan tá a tiẹ̀ ti lọ kọ́ kínní wa ṣá akọ́ ń yọ rúùfù mọ́ àbá akọ́ kó yẹ pẹ̀sọ́ náà àbá akọ́ pé èèyàn 5 ó lágbára ju èèyàn 40 lọ ọ̀rọ̀ yìí bọ́ wọn ò fẹ́ ó dáa ẹ ṣáà máa fọ́ọ̀sì mi láti tún lọ bẹ̀ẹ́ lé ni ẹ jẹ́ àṣẹ fàájì.
Hello. Yes. Yes, honey. Right. I'm going to have the opportunity, and you are going to have the opportunity of enjoying this beautiful piece by Yinka Ifele as we go on this show. But right now, I'm going to take a break from it because I want to have a chat with my brother, perfect gentleman, all the way from the United Kingdom, one of the Nigerians that is making us proud out there, Gbọ́láhàn Magjob. Gbọ́láhàn, hi. Good morning. Morning, Gbọ́láhàn. Báwo lọ̀hún ká dá méje pọ̀ ní o? Ẹ máa bá mo kọ́kọ́ fẹ́ ju ẹ̀gbá ń bẹ̀ yẹn. Mo kọ́kọ́ fẹ́ ju ẹ̀gbá sí. Ó kọ́ fẹ́ ju ẹ̀gbá sí. Gbèrè. Ìyẹn náà dà. Àbí á ti ṣe? Bọ́mí wà. Ṣé pé kí máa rìn gbà lọ káwọn ará àbíjẹ́ mi máa wò pé pétérù èdè yìí yóò sọ yẹn àtẹ̀jẹ̀ gbọ́. It is well, my brother. Báwo ni? Let me start with this. This COVID situation out there in UK, how is it? Is there a bit of improvement? Well, you know that with this place, there's a lot of organization. Okay. So if there's anything that I take from this as a learning, is no matter what's going on with you, if you're organized, you can really navigate your way through. So basically, there's a lot of anticipation in terms of how we go about our day-to-day activities. For instance, those of us who they call key workers who still have to go out, they made a special arrangement for us as to when we can shop, so that we don't have to deal with the queues or, become vulnerable in terms of getting desperate. So I'm talking about the early days when things were really, really scary. Okay. So you kind of had your way around things, and then the social distancing, the sanitization of your hands, because really it's about your hands, really, and your eyes and your mouth. So it's a case of just don't get your hands contaminated, and if you do, there's sanitizers all around you. That part of it, really. For the benefit of those who are listening to us, I'm going to say a few things about you, and you are going to kindly add whatever I'm missing out. Because people, I really want my listeners out there, and of course those watching us live on Facebook, to know who exactly I'm having this chat with. Gbọ́láhàn Magjob, of course, is from Abeokuta. Let me put it that way, proudly so, and is a graduate of mass communication from the Moshood Abiola Polytechnic. I guess he went to Ogun State Polytechnic then, right? But of course, Moshood Abiola Polytechnic now. And Gbọ́láhàn is our representative, let me put it that way, at the BBC out there in London. He works with BBC and is flying a flag so high. But not just that. Gbọ́láhàn is a broadcaster. Yes, Gbọ́láhàn is a politician. We'll get to the political part of it because he was home recently to be part of the last electioneering and elections. We'll talk about that briefly. Of course, he's back there in UK doing what he knows how to do best, and that is broadcasting. And I guess he has also looked back at his alma mater and he said, wait a minute, where can I be of help here? We'll talk about that. So, Gbọ́láhàn, what have I left out? Well, you forgot to mention that I got my interest in broadcasting in the days of Be a Winner. I used to watch TV, and there was this young man who apparently his father is a friend to my grandfather, and so I know that this person is a family member. I used to watch him on telly. Very fantastic talk show called Be a Winner.
I think the person's name was Yemisha Dinu or something like that. So yeah, that's where the interest came. I'm like, I want to do that someday when I grow up. We thank God. And so here we are. We thank God. We thank God. Yes, go on. Yeah, to comment on I guess maybe I could start with the alma mater business. So yes. obviously, I graduated from Napoli, studied MathCom, and it was something that I really enjoyed very, very thoroughly because I'd say we have like the best lecturers in Nigeria at the time because, doing news writing, it's an art form, but you really need to get it right from the very early stages. You need to get the rudiment very well. And then once you get that going forward, it's easy. So I know for a fact that the capacity to write news or to know what is newsworthy, was something that I picked up from my very first year in Napoli. So I not only graduated and found my way here. I've not had anything to my education. All I have is my HND from Napoli. But every single time that I've had an assessment, an interview, an evaluation on media, on broadcasting, on journalism, I've sailed through up to the point that I got here to BBC World Service. So for me, I always feel proud to be an alumni of Napoli. But coming around recently, just looking at the institution, not, looking like it's living up to its potential, I just felt like, anything I could do, it would be nice. And I feel like me being a radio broadcaster, why not start from a point where I know that I have some strength and some capacity. So I had a meeting with the leadership of the department. They were happy, and together we, drew up a plan with the blessing of the rector. And Napoli Radio was launched 2 days ago. Wow. Napoli Radio was launched 2 days ago. I'm clapping for you here, and of course the entire Napoli community, as well as the entire Ogun State. Let me seize this opportunity to say a very, very big thank you to you for the effort you have done, for what you have done, giving back to your alma mater. And this says something. This says a lot. I'm sure you are rightfully in a position to give a word of advice to all others. There are so many people who are established, so many successful ones out there who have passed through different institutions, but who should be doing something to help. We can't leave everything to government. Go ahead, Gbolahan, please. It's your turf. Well, I mean, the experience that I've also learned, I don't want to just say that from living in the UK, but some of, your experiences, the things that, you make your experience up as you carry on. What I've also observed is that it's not the government that does everything. Sometimes individual groups, can make big difference. But for me, I feel like we are the government because it's our demeanor that will determine the kind of people we attract into government. So if we are all over the place, if we are not organized, if we don't care, that is the kind of people that will gravitate towards us. But if we care deeply about our society, we won't just let anybody come and make decisions that will affect our lives because we're actually investors in it. So for instance, as I am now, with my involvement in Napoli, I'll be interested in who becomes the rector because of being, or who becomes the HOD, because I'm thinking, well, is this person not going to mess these things up only because I'm invested in it? So if you're invested in our community, if you're invested like Abeokuta South, that you and I come from, if you're invested in it, let's say we have a little community center we run, a little youth center, a little health center. Of course, I want to know who wants to be chairman because I'm concerned, like, are you going to carry on with this initiative or are you going to ruin it? So for me, I feel like, and it doesn't take a lot to do anything. You know what I mean? So it's just a case of do the best that you can. It could be training, it could be expertise, it could be a word of advice. Anything counts. Every little helps is what I say. Let me, you've just reminded me of a quote by Plato.
which probably ties to what you've just said and what's my next question. And it says, if you do not take an interest in the affairs of your government, then you are doomed to live under the rule of fools. That's Plato. So what you're saying in essence is that let us get interested in what our government is doing at all the levels. Local level, states, federal, just name it. Which brings me to your foray into politics. Yes. Recently you were around and you campaigned. Yes, and I'm not going away at all. If people thought it was a flash in the pan, then no. I'm here to stay. Tell me about it briefly. What inspired you? What led you into it? And why did you choose to run for the House of Rep? Okay, so what happened was a few years ago I was working for the European Union. There's a project called Erasmus. It's an European Union initiative to kind of unite the entire Europe, into one powerful force, but it's targeted to youth. So basically just bringing everybody up to speed in leadership, capacity building, those type of things. And so I've traveled around Europe. I went to places like Latvia, Lithuania and all that. I want to meet the young people. And I see the project, the plans, the kind of communication, the kind of teaching, non-formal education, informal education. So not everything is classroom-based. And I see the kind of robust results that come out of it. So I always think about home, like, if one can just get young people in Kolobo, if I can just get to show the Beatrice, and I organize something like this, it's always at the back of my mind. So I then started to become very interested in what's going on at home. So it started with me just ranting on Facebook. I would go absolutely crazy on social media. From the days of Jonathan, I would complain about the government. To the religious, I would complain about religious organizations, the problem they are causing. I just kept on talking and talking and talking. And from talking, I realized I can't just keep talking. I need to start doing. And then I decided that the only way to get anything done was to just participate. So I started a charity, first of all, an NGO. But, people have this habit of entitlement. They just feel like, so you have plenty, you should give me. So the message they're trying to pass wasn't really coming through. And I realized the only way to get anything done is through political might. I have to be in it to get anything done. But for me, I felt like I needed to be in the place where laws are being made, because one of the biggest issues I have was pilgrimage. I absolutely hate pilgrimage. The amount of money spent to send people on excursion to Mecca and Jerusalem drives me absolutely bonkers. Because I feel like if you're going to go on a religious pilgrimage, go with your own money. Use your own money. Use your own money. Yeah. Don't use people's tax to send people, and then people use it for political points. It really used to enrage me. And I used to think, if I could be in the House of Representatives, these are the kind of laws that I would say we need to throw this law out of the window. This is not, this is a secular state. We should not be funding religion, all that kind of thing. And that's why I decided I was going to run for House of Rep. They call it a fighter's chance. You never know. You step in the ring with Mike Tyson, people think Mike Tyson is going to kill you, and then what happens? You throw a lucky punch, and then you knock him out. So I know that what I went was a big ask with PDP and APC and the might of the people that were going against Segun Showunmi from the PDP and from other people from the other parties. I just felt like, why not? Let me try this. Let me throw my hat in the ring, and whatever happens is a win. If I don't lose, I learn, or I win, and that's why I did that. Well, just as you said, you ain't going nowhere. You are in this, and you are in it for real. Is that not so? Absolutely, 110%. That's good. Well, you actually just given me a talking point this morning. And I'm going to take this on even after this chat with you. I'm going to be getting responses from people. What do they think? What's their reaction to government sponsorship of people on pilgrimages? You have just given me a talking point. Thank you so much for that. On a final note, asole ni èdè tíá. Ǹjẹ́ a fi àyè tó tọ́
sílẹ̀ fún àṣà ìṣe àti ẹ̀sìn wa nínú bí a ṣe ń ṣe ètò ìlú nílẹ̀ ǹjẹ́ àfààyè tó tọ́ sílẹ̀ fún. àfi àyè tó tọ́ sílẹ̀ ó jẹ́ nǹkan tó fa ìbànújẹ́ fún èmi nítorí àwọn tó jẹ́ olórí wa pàápàá títí dé ọba àtàwọn òṣèlú wọn fi àpẹẹrẹ tó dáa wọn fi hàn ṣé ti yé yín nígbà tá a bá pe èèyàn ní igbákejì òrìṣà tó ń lọ sí ilé ìjọsìn tó lọ ń kọrin ó ti gbé àṣà yẹn ó ti gbé sí abẹ́ ẹ̀sìn òyìnbó nìyẹn so but ká má lọ bẹ̀ yẹn ìtẹ̀mí kò wọ́n ni pé ṣẹ̀mọ̀ wọn ní ilé ládìí ọtí níyì tẹ bá dé àwọn ìlú bíi Cuba tẹ bá dé ìlú bíi Brazil tẹ bá dé New Orleans ní America area ní ibà níbi tẹ bá dé Yugoslavia ní Eastern Europe kẹ́rì bí wọ́n ṣe ń bọ Ọ̀ṣun nítorí pé kí ẹ̀sìn kìrìsìtẹ́nì tó lọ bẹ̀ àwọn nǹkan yẹn tá à ń pè ní element òun làwọn náà ni wọ́n ń bọ so ìgbà tí wọ́n ẹ̀dẹ̀ ti lọ wọn ò rí nǹkan kan mọ́ kó tó gbọ́n pa odò Ọ̀ṣun pé àwọn kan sì wà tí wọ́n fi ọ̀wọ̀ fún ṣẹmọ̀ òrìṣà bọ̀ tí eré bó ṣe ti kọ́ gbogbo àwọn bàbá wa àtàwọn bàbá wa ṣẹmọ̀ ààbò wọn ṣùgbọ́n wọn ló dá púpọ̀ ní wàhálà ìsílẹ̀ ṣé kí bó ṣe rèézì wa bẹ́ẹ̀ pé àwọn nǹkan wa nǹkan burúkú ni ìmọ̀ tó ń gbà tẹ̀mí kéré Fẹlá ó máa ń dàbẹ̀ pé àgbọ̀dọ̀ gbọ́ orin ẹ̀sìn tí nítorí èèyàn burúkú ni pé ìwà burúkú ló ní ó mú gbó ó ń kóbìnrin ojú tèmi fi wo Fẹlá ni nígbà tèmi jọmọdé ìgbà tí mo dàgbà tí mo bẹ̀rẹ̀ sí ní gbọ́ orin ẹ̀ èmi ní ẹni tó yẹ kéèyàn máa kí láràárọ̀ kó gbé gẹ̀gẹ̀ lẹ́nu yìí bẹ́ẹ̀ ni ìgbà tí mo tó dàgbà ni mo tó rí pé ẹni tó ń sọ̀rọ̀ tó jáde lẹ́nu ṣùgbọ́n bàtà wọn sọ̀rọ̀ ẹ̀ fún wa bẹ́ẹ̀ pé èèyàn jákèjádé tá a gbọ́dọ̀ fi ṣe àpẹẹrẹ ni so olú àwọn ìwà bẹ́ẹ̀ yẹn ni pé àwọn ìsìn àṣà àti ìṣẹ̀ṣe wa àti fojú burúkú wò àti fojú dúdú wò ó ẹ̀wọ̀n tí bàbá mi ṣaláìsí láìpẹ́ nígbà tá a lọ sí sàárè tá a fẹ́ lọ sí bàbá mo wo sàárè èèyàn kan lẹ́gbẹ̀ẹ́ mi ẹni yẹn wọ́n gbé èèyàn dúdú sílẹ̀ èèyàn dúdú yẹn ṣe bí ẹni ṣubú sílẹ̀ òyìnbó wá dúró sórí òyìnbó yẹn jángẹ́lì ó wá tẹ ẹsẹ̀ mọ́lẹ̀ báyìí ó tẹ̀ lórí báyìí òyìnbó ní áńgẹ́lì èèyàn dúdú ní sàtánì àwọn ní ẹwù èèyàn ẹwù bó ṣe ti bá ìrònú wa jẹ́ fẹ́ẹ́ pé nǹkan tó bá ti jẹ́ tiwa nǹkan burúkú ni nǹkan tó bá ti jẹ́ pé òyìnbó ni nǹkan tó dáa nítorí náà á bẹ́tà tó bá lè yẹ ká tún conversation yìí ká bẹ̀rẹ̀ sí ní tún ní gbogbo àwọn àṣà àti ìṣẹ̀ṣe wa kò ní kankan ṣe pẹ̀lú nǹkan burúkú torí bàbá Àjàyí Crowther òun ló dá wàhálà yẹn sílẹ̀ nígbà tí wọ́n fẹ́ ṣe bíbélì láti òyìnbó sí Yorùbá kò rí òrìṣà kankan tó lè fi wé Sátánì sọ̀rọ̀ pé Sátánì nínú Bible ọ̀tá Ọlọ́run ni ṣùgbọ́n àwọn òrìṣà àwọn kì í ṣe ọ̀tá Olódùmarè ọmọ ọ̀dọ̀ ẹ̀ làwọn kò rí kankan ní àwọn òrìṣà tó lè lò tó ní irú wa Sátánì yẹn èṣù ní the closest lórí bí èṣù ṣe gba orúkọ nìyẹn so láti ṣẹmu so going forward a ní ìdí forum tí àwọn ọ̀rọ̀ ìta nídìí láti bẹ̀rẹ̀ sí ní ká máa bára wa sọ pé ṣé bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn àṣà wa dúdú tó yẹn ni ṣé bó ṣe burú náà nìyẹn ni àti àwọn tó kó wa lẹ́nu iṣẹ́ máa wá tún sọ fún wa pé bá ṣe máa fi Ọlọ́run rẹ̀ mo fi ìpè jẹ́ ká fún tún gbogbo bẹ̀yẹn wò. jẹ́ máa fi àkókò ìdúpẹ́ lọ́wọ́ èèyàn mi ọ̀rẹ́ mi àbúrò mi ọmọ Nàìjíríà rere mo dúpẹ́ Gbọ́láhàn McJob fún gudugudu méje ẹ̀yà púpọ̀ tí ó ṣe pẹ̀lú iléèwé Moshood Abiola Polytechnic àti fún àwọn nǹkan èrò tó sì ń gbèrò láti gbéṣe àdúpẹ́ gidigidi ẹ ṣọṣe ní ìlú London lọ́hùn wọn ní stay safe náà ṣe léèbó àbí bẹ́ẹ̀ kọ́. bẹ́ẹ̀ni má bá mi kí fámílì o a tún ní àǹfààní ní òrèkóòrè torí mo mọ̀ pé ọ̀rọ̀ pọ̀ tó yẹ ká jọ sọ lóòrèkóòrè a ní àǹfààní láti máa láti yẹ pé. bí àṣà ọ̀rẹ́ yín Gbẹ́ngà Adébóyè olóògbé náà ti bèrè yín o. ó rí pé wàá dúpẹ́ mo dúpẹ́ ọlọ́run onílẹ̀wù tá kò bá lè dé
mọ̀ kí gbogbo ayé nísìnyí gbọ́ wọn ò mọ ito wí o. Thank you very much. Àwọn ò mọ ẹni jẹ́ bẹ́ẹ̀. Thank you very much. Yes, that's a good one there. That's a good one. Thank you so much. Thank you so much, Bola Magjob, all the way from the United Kingdom, London. BBC World Service. That's where he works, and it's making us so proud. He talked about Fela, so why not? Let's take a bit of that. Now the problem side of a teacher student, I go sing about. I don't pass speaking, I don't pass school, university, self pass. As I don't start to work, the government I must don't face though. You go for France, England, Italy, Germany, and them culture. For the teacher, for them you go China, Russia, Korea, Vietnam, and them culture. For the teacher, for them you go Syria, Jordan, Iran, Iraq, and them culture. For the teacher, for them, let us face ourselves for Africa. Not the matter of Africa, this party of my song. Now all the problem of this world, him we they carry for Africa. You know go asking me. You know go asking Benny Abamieda Fela Anikulapo Kuti. Problems of inflation, problems of corruption. Gbogbo ẹni tí wọ́n tẹ́tí sí mi mo ní ń bè lọ́wọ́ yín. Ṣé ẹ faramọ́ wípé kí ìjọba kí wọ́n sì máa lo owó wa fi rán àwọn èèyàn lọ sí àwọn ilẹ̀ mímọ́? Bọ́lá àwọn ló tì mí sílẹ̀ yìí o. Do you agree that government should continue the sponsorship of pilgrims to the Holy Land? Àwọn ibi tá à ń sọ. Thank you so much, Baba Abamieda Fela Anikulapo Kuti. Thank you so much. Mo ń play Yínká lẹ́ẹ̀kan n ó padà lọ sórí rẹ̀ ṣùgbọ́n ní fún ìṣẹ́jú kan mo ní bèè lọ́wọ́ yín. Ẹ gbá mi láago 081-543-21079 and 081-811-11079. 081-543-21079. Ṣé faramọ́ kí ìjọba sì mọ fi owó wa rán àwọn èèyàn lọ ṣe ìrìn àjò sí ilẹ̀ mímọ́, àbí àwọn tí ó lọ ẹni ó bá lọ fúnra rẹ̀ kó lò wọ ara rẹ̀? Èwo lẹ́gbàá mbẹ̀? Hello. Èèyàn kan wà lórí èpò báyìí. Hello. Hello sir. Hello, ẹ kojúmọ́ sà. Ẹ mọ̀ ńlẹ́ o. Yes sir. Inú mi dùn pẹ̀lú àlejò tẹ́ gbé wá o. Ẹ ṣeun adúpẹ́. Fọláyìn Bọ́láhàn ló ń pè láti Ṣàkà Orílẹ̀. Ẹ ṣeun. Nǹkan tẹ́ sọ yẹn ṣe rí nǹkan yẹn ó pín sọ́nà méjì. Ẹ ṣeun. Ṣé rí màá kọ́kọ́ ṣàpèjúwe kọ̀ọ̀kan. Ṣé rí ó ní ìlú kan mọ̀ níbẹ̀ kò sẹ́ni tó máa ń dá lọ sí pilgrims. Ìjọba ló máa ń rán wọn lọ, ó dẹ̀ ní bọ́n ṣe ń rán wọn lọ, ó ní èjì kan máa dé, ó bẹ̀rẹ̀ láti bí age 40 tó rán mọ̀ pé láti tó tọ́ kọ́ tó lè rán wọn. Wọ́n á dẹ̀ mọ̀ pé wọ́n fẹ́ mọ ọkọ tó lọ ṣe. Dárúkọ náà. Ìlú yẹn wọ́n pè ní Libya. Àbí kò yẹ yín sìn. Ní wọ́n pè ní Libya, North African country ni. Tó yẹ yín sìn. So now tí Nàìjíríà náà tó bá fẹ́ rán wọn lọ, kò sí nǹkan tí ò dáa pé kọ́ máa ràn wọ́n lọ, but kàn ṣe ní transparent, kọ́ dẹ̀ jẹ́ kí ó jẹ́ pé ẹni tó fẹ́ rán lọ yẹn ó mọ nǹkan tó fẹ́ lọ ṣe, kọ́ ti gbé yẹ̀wò, kọ́ scrutinize ẹni yẹn dáadáa, kò ń ṣe eléyìí tó máa ń fún wọn bíi ráfù. Thank you very much sir. Ẹ ṣeun adúpẹ́. Hello. Ẹ mà lẹ́ o. Ẹ bá sọ̀rọ̀ sókè ẹjọ́ o. Àjùmọ̀lẹ́ ẹ̀ka rẹ̀ pé ètò. Ẹ ṣe wọn. Àjọ ìbéèrè ló fẹ́ dáhùn. Ẹ bá mi sọ sí. Ìkíní,
àǹfààní wo ló ń ṣe fún orílẹ̀-èdè wa. Ẹ bá mi yí rédíò yín sílẹ̀ ẹjọ́. Ẹ bá mi yí rédíò yín sílẹ̀ ẹjọ́. Àǹfààní wo ló ń ṣe fún ìpínlẹ̀ wa fún àwùjọ fún local government kọ̀ọ̀kan àǹfààní wo ló ń ṣe fún wa ìlú mú wa tẹ̀síwájú tó mú ayé àwọn ènìyàn dára sí i. Ìyẹn ní tá a bá ronú tá a ti rán àwọn wọ̀nyí lọ sí ilẹ̀ ní lọ́gbọ́n tó ń pè tá a ti ṣe nǹkan sí community wa àwùjọ kọ̀ọ̀kan gbogbo èèyàn ló máa jẹ àǹfààní ẹ̀. That's number one. Then number two, politics ló ṣe pẹ̀lú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n rán lọ tí Yorùbá mọ̀yàn tí wọ́n rán lọ so ìyẹn náà tún bring in corruption. Èròǹgbà tèmi ni pé irú owó yẹn wọ́n ti yọ kó fi ṣe nǹkan fún àwùjọ local government community kankan ìyẹn ló lérè wọ́n àti wọ́n rán lọ tí wọ́n nǹkan kan wúyàn bí amúyàn lọ́wọ́ kankan kò sáǹfààní tó ń ṣe táwọn tí ò lọ. Ẹ ṣeun adúpẹ́. Ó tún fi kún owó tá à ń ná síta tí ò ṣe ètò kankan fún orílẹ̀-èdè wa. Ẹ ṣe olúwa ràn ní ọkọ̀ ètò. Ẹ ṣeun. Hello. Ẹ káàárọ̀ sà. Ẹ mọ̀ káàárọ̀ o. Orúkọ mi ni Yakub Ali láti Ìgbórè. Ọ̀ya ará Ìgbórè ẹ dá sí. Ṣẹ́rí nǹkan tí ìfẹ́ lórí ọ̀rọ̀ ẹ̀ ni pé many things wà táwọn ìjọba wa lè fowó ṣe. Lójú yẹn lọ ọ̀pọ̀lọpọ̀ ibi ń paráàlú. Wọ́n gbọ́dọ̀ yín o. Mẹ̀kúnnù ń kígbe ẹ̀ wá máa ní ẹ̀ǹpó níwà most of àwọn tó máa ń fi owó yẹn rán àjẹ́dọ̀ bí kò ń ṣe àwọn tó rí ní ẹ̀sìn gangan because àjẹ́dọ̀ bí lè máa rí ẹni tó ní mẹ́kà lẹ́nu tó máa mú gbó àjẹ́dọ̀ bí jẹ́ tó kọ́ lọ́n ṣàánú wa lórílẹ̀‐èdè yìí ni. Ẹ ṣeun adúpẹ́. Ẹ ṣeun. Ọ̀ya ẹ jẹ́ àṣọ. Hello. Hello. Yes sir, ẹ káàárọ̀ sir. Ẹ mà lẹ́ o, ẹ káàárọ̀ o. Yes sir. Ẹ kú ètò sir. Ẹ ṣeun. Orúkọ mi ni Mrs. Oyewọlé láti Sango. Mrs. Oyewọlé yá ẹ bá a dá sí. Yes sir. Nǹkan ojúwòye tèmi ni pé kò ní àǹfààní kankan kó máa kówó kó máa fi rán àwọn kan lọ sí ilé mímọ́ kan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n rán lọ yìí gan-an kò sẹ́ni tó mọ ẹ̀wọ̀n ọmọ Ọlọ́run tó. Wọ́n tún dé àwọn ìwà tẹ́ máa rí lọ́wọ́ wọn ó máa burú jáì. Mo tún wá fẹ́ sọ nídàkejì. Ǹjẹ́ mọ̀ pé àwa kan wà nínú àìsàn ńlá tí a rí olùrànlọ́wọ́ wọ́n dẹ̀ ń kówó tán fi ń rán àwọn kan káàkiri. For the past 11 years ni mo ti ń go through àìsàn tí mi ìrówó ti máa ná tí gbogbo ẹbí mi ti náwó tó ti sú wọn. Tíjọba ò lè ràn wá lọ́wọ́ tá a bá dán hospital lásán general hospital gloves tán máa lò a máa rà ni. Nídùú a máa rà ni. Tí ẹ bá lówó dání wọ́n máa wò yín ràn ni títí tí àìmọye èèyàn fi ń kú sínú mọ́tò tán bá fi gbé wọn wá. Ó burú jáì orílẹ̀-èdè yìí kò dáa tó sà. Kò dáa tó Ọlọ́run á ràn yín lọ́wọ́ ẹ kó ètò sá. Ẹ ṣeun Ọlọ́run á adúpẹ́. máa fún yín ṣe o. Àmì ẹ̀pọ̀ ẹ ṣeun. Hello. Hello, sir. Ẹ mà lẹ́ o. Yes, sir. Ẹ kú ètò, sir. Ọlọ́run á túbọ̀ máa fún iṣẹ́, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ o. Gẹ́gẹ́ bí àbá ti tèmi, ẹni Ọlọ́run mọ̀ ní, sir. Gẹ́gẹ́ bí àbá ti tèmi tèmi fẹ́ dá. Gbogbo tó ti sọ pé wọ́n rán àwọn èèyàn lọ sílùú tó jìn yẹn tó rán wọn travel yẹn. Hello, sir. Mo ń gbọ́rọ̀ yín o. Gbogbo tó sọ pé àwọn fẹ́ máa rán èèyàn travel fẹ́ máa ṣe kọ́kọ́ bá wa ṣe ní Nàìjíríà wa gan kó bẹ́tà kó dùn wò débi pé àwọn ọ̀dọ́ tó ń bọ̀ lẹ́yìn tí wọ́n bá rí Nàìjíríà bó ṣe rí àwọn gan wọn ò ní máa nípinnu látọ́pà nínú travel àti mo lọ bí gbà mo lọ bí àgbo tí iṣẹ́ wà tí gbogbo ọjà kó dẹ̀ reduce the price because ní ìsìn tẹ bá kó 100,000 lọ́kọ́ fẹ́ fi ra ọjà sọjà nǹkan tẹ máa rà gan bóyá ló lè fún un ṣáìzì ṣe understand nǹkan tí mo sọ kọ́kọ́ bá wa ṣe kí gbogbo nǹkan kó wá sílẹ̀ kí mẹ̀kúnnù tó bá mọ̀ kó wọn mẹ̀kúnnù kó wọn mọ̀ kó ṣe máa ṣe struggle tẹ bá ní 10,000 ẹ lè ṣiṣẹ́ tó wà òkè lẹ́yìn tí wọ́n tún máa ti jẹ́ máa yìí pa Ọlọ́run á gbà fún gbogbo wa ní dààmú Nàìjíríà. Àmì ẹ̀pọ̀ ẹ ṣeun adúpẹ́. Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́. Ẹ ṣeun. Ẹ pé. Hello.
ìbéèrè mi lónìí sẹ́ ò ní pé kílẹ̀ iṣẹ́ faramọ́ kíjọba sì máa fi owó ìjọba kí wọ́n fi rán àwọn èèyàn lọ sí ìrìn àjò lọ ilẹ̀ mímọ́. hello. nítorí onífàdé látàkọ́kà. ẹ mà lẹ́ o ẹ káàbọ̀. bí ẹlẹ́ bí àbá tèmi èmi ò fọwọ́ sí i torí ọ̀pọ̀lọpọ̀ tó ń lọ náà ìwà tó ń lọ nígbà táwọn máa dé kò ní jọ tẹ́ni tó ti ẹ̀ lọ ọmọ lọ́hùn tòun tó máa ṣàǹfààní fún ọmọdé àtàgbà olówó àtàlẹ́kà oníyẹ̀kan fowó ṣe fún wa Nàìjíríà Ọlọ́run kó ṣàánú fún àdúrà wa gbà o. àmì ẹ̀ pọ̀ ẹ ṣeun ìyá mi. hello. hello sir. yes sir. à ń gbọ́ yín o. orúkọ mi ni Babátúndé láti Àjùwọ̀n. mo ń gbọ́. ẹ̀kọ́ tó. hello. Babátúndé ẹ pè wá padà hello. hello sir à ń gbọ́ yín o. ẹ̀jọ̀ ṣé Fresh FM ni ẹ. lágbára Ọlọ́run. lórí program tó ṣe lọ́ba yìí. òun náà ni Yẹmí Ṣódìmú live on Fresh FM. ok Adébáyọ̀ Ayélàgbé ló pè. ẹ bá mi sọ̀rọ̀. ẹ̀jọ̀ ṣé ìmọ̀ràn tí mi ní lórí ọ̀rọ̀ tí ẹ gbé kalẹ̀ yìí. bẹ́ẹ̀ni. kí gọ́ọ̀mẹ̀ntì stop láti máa rán anybody lọ travel. àwọn tó bá lọ tó bá dé wọ́n ní àtọ́kasí ní àpẹẹrẹ rere. ìwà tí ò dá ló kọ́ wọ anybody láti máa wù. kí gọ́ọ̀mẹ̀ntì stop ẹ̀ á fẹ́ mọ́. lẹ́ bá yarí lẹ́yìn bá yarí o. ìmọ̀ràn ti tèmi nìyẹn. well done. Oya, hello, ta ló wà lórí òpó? Babátúndé láti Àjùwọ̀n ni. Ẹ káàbọ̀ Babátúndé. Ẹ̀ka nǹkan tó kù díẹ̀ ni ìbéèrè tẹ̀bẹ̀rẹ̀ yẹn. Nǹkan tó kù díẹ̀ ni pé kí wọ́n máa fi owó òòlù rán àwọn kan lọ sí Mẹ́kà. Mẹ́kà nìkan kọ́ la sọ àti Mẹ́kà àti Jerusalem àti gbogbo àwọn. Àti Mẹ́kà àti Jerusalem. Kódà gan àwọn míì ẹbí wọn tó ti lọ tẹ́lẹ̀ wọ́n á tún máa ràn lọ. Owó nílùú tí ò tí ìrìbó nílùú ti tó ló ti dé. Gbogbo àwọn nǹkan tó wà nílùú tí gbogbo ẹ̀ gbówó lórí gègé mẹ̀kúnnù nìkan ló kàn ń sọ fún ẹ̀ because kò sí èyí táwọn fẹ́ fẹ́ rà tí wọ́n rí. So ìlú ò tí ì dáa. Àwọn tó ti lọ Mẹ́kà ẹ̀ tún máa kówó lu ẹ̀ máa fi ràn wọn lọ Mẹ́kà ẹ̀ máa fi ràn wọn lọ Jerusalem. Tí bá dé ìwádìí àwọn pípò yìí dáadáa wọn ò mọ àwọn kan nínú ẹ̀sìn nígbà kan ẹni tó bá fẹ́ lọ Mẹ́kà ó ní àwọn ìbéèrè tí wọ́n máa béèrè lọ́wọ́ ẹ̀ á wò múra sí ẹ̀ wọ́n á wò bó fi lẹ́sìn tó kó tó di pé ó máa lọ. Jerusalem náà di tẹ́ńtì kíjẹ wípé òkan máa gbéra òkan máa sọ wípé òun lọ. Àwọn ìbéèrè tó máa béèrè lọ́wọ́ ẹ̀ tó bá mọ̀ ni tó bá ti mọ̀ ó lè lọ kò sí pé bóyá ti pẹ owó mi ni mo kó lọ but nísìnyí gbogbo ẹ ti di wọ́ọ̀lù kan jù àtẹ̀tí ò mọ̀ ń pa ẹ̀sìn gbogbo wọn náà kówó yìí náà kì í ṣe ètò wọn. kọ́ńjọ torí Ọlọ́run nǹkan táwọn afẹ́ nìkan bá ìfọ̀ àwọn mẹ̀kúnnù ọ̀ràn tó rẹ̀ lè gbà ẹ̀pù wa tí nǹkan ẹ̀sìn lè kárí náà ní pé tí epo bá lọ sílẹ̀ káàrin epo rà lọ́pọ̀ gbogbo nǹkan ló máa lọ ní. ẹ ṣeun adúpẹ́ ẹ ṣeun adúpẹ́ ẹ ṣeun o. ṣé o faramọ́ àbó o faramọ́. hello ìpè wà hello. ẹ máa káàárọ̀ mr yẹmí tí ọmọ sódì mú. bàbá mi mò ń dáhùn. lábẹ́ Ọlọ́run ẹ máa ní tẹnugbójú ẹ̀rọ. àṣẹwà ẹni ní àgùn ẹ ní jábútẹ́. àṣẹwà. orúkọ tèmi ni aláwùyọ̀pù láti Kwari Àgbẹ̀lọba. èmi gẹ́gẹ́ bí ẹnìkan mi ò fara mọ́. ìdí tí mi ò fi fara mọ́ ni wípé àwọn tí ẹ̀sìn tó dùn dáadáa tí ẹ tó wọ́n mú ọ̀pá ẹ̀sìn kan wọn kì í rán àwọn yẹn lọ. ṣùgbọ́n àwọn tí ẹ̀sìn ò dùn rárá òun ni wọ́n máa rán lọ èmi tó máa pọn ẹyin Mẹ́kà tó tó máa fi dé báyìí ìwà tẹ́ ẹ̀ máa bá lọ́wọ́ ẹ̀ sọ pé ṣàlàjì lè ìta ló ń wà báyìí èmi ò para mọ́ ń gbọ́ tí ìjọba tí ẹ̀kọ́ wọn fowó ṣe pọ̀ àwọn tí wọ́n graduate tí wọ́n ò ríṣẹ́ tí wọ́n pèsè iṣẹ́ fún wọn tí wọ́n ríṣẹ́ ṣe àwọn kan wà lọ́síkà tí wọ́n rọ̀ ní owó ẹ̀dùn ẹ̀sìn wọn kí wọ́n pèsè owó fún wọn ìlú rí bákanbàkan kí wọ́n pèsè owó kí ìlú kó rọrùn kí mẹ̀kúnnù kó wọ́n máa rí jẹ kí wọ́n máa rí mu ètò ààbò náà wà ń bẹ̀
tó lágbára ọlọ́run orílẹ̀-èdè nàìjíríà ọlọ́run á bá wa tó ẹ ṣe púpọ̀. ẹ ṣeun adúpẹ́. táwọn àmì ẹ̀ hello ìyẹn léwu lọ. fún bí ìṣẹ́jú díẹ̀ tó kù ṣé o faramọ́ àbó faramọ́ kíjọba kí wọ́n máa fi owó rán àwọn èèyàn lọ ilẹ̀ mímọ́. hello. káàárọ̀ sàn. káàárọ̀ máa o. ẹ̀sà ẹjọ́ ṣé ètò tí wọ́n ṣe lórí Fresh FM nìyẹn. Yẹmí Ṣódìmú live on Fresh FM ó yá à ń gbọ́. ẹjọ́ ṣé tó tàn ṣe ń sìn ilẹ̀ wa yẹn. bẹ́ẹ̀ ni ó yá ẹ̀sọ́ tiyín kíákíá. ẹ káàárọ̀ sàn. ẹ káàárọ̀. yẹsà ẹjọ́ sà nǹkan tèmi sọ ni pé nígbà wọ́n fẹ́ẹ́ fi owó rán wọn lọ sí Jerusalem tàbí wọ́n rán wọn lọ sí àjìyẹn kò ń ṣe nǹkan tó kàn wá fún Nàìjíríà sí nìyẹn because àwọn ọ̀dọ́ sí kò síṣẹ́ kò sí nǹkan kan tó bá yá náà ọmọ ń ṣe yahoo wọ́n ṣe kinní kan gbà tí wọ́n ríṣẹ́ ṣe so àwọn tó lọ rán lọ sí Jerusalem náà inú ọkọ̀ sísọ tí wọ́n sọ lánàá pásítọ̀ náà lọ́nà ó ṣèṣe kúṣe ó ṣe nǹkan tí ó sọ pẹ̀lú àwọn ọmọ kékeré bẹ́ẹ̀ lọ làwọn àwọn náà wọ́n wá solution sọ̀rọ̀ Nàìjíríà fún nǹkan tí ètò ààbò wa kó lè rọlẹ̀ gbogbo nǹkan ló wọ́n sábà máa ra yọ 50 naira ó ti di 70 naira gbogbo máàkì ti di 150 kerosene gbogbo ẹ̀ náà lọ bẹ́ẹ̀ kọ́ńjọ kan bá wà solution dé sí o àwọn onídìí kí wọ́n náà rán wọn lọ sí àjò ọjọ́ torí Ọlọ́run. wọn náà wọn ò fẹ́ o ṣe é ń gbọ́ ìjọba. tó hello. hello sir. ẹ káàárọ̀ o. tọ́jú wa ní Àjàní láti Abẹ́òkúta o. ẹ ṣeun adúpẹ́ ẹ káàbọ̀ sórí ètò náà iye bá a dá sí pápápá àkókò náà. lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. bẹ́ẹ̀ ni. àwọn ò lè sọ pé bóyá kí wọ́n máa rán yàn lọ mẹ́ta àbí kí wọ́n máa rán yàn lọ Jerusalem. àmọ́ kókó bẹ̀ ní pé kí wọ́n rán àwọn tó yẹ láti lọ ọbẹ̀ lọ kì í ṣe pé mo mọ̀ ẹ́ rí ẹ̀rọ àfitòṣèlú ṣe àti pé kì í ṣe yẹn nìkan kán ṣe gbogbo nǹkan tó bá lẹ́tọ̀ọ́ láti ṣe nílùú kò sówó lùwẹ̀ ní paráàlú gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn kán san owó tán bá fẹ́ tán jẹ àwọn òṣìṣẹ́ tó san lásìkò kò tó ní kò sí títí kò sí títí tán bọ́ọ̀ rán yàn lọ wá náwó tán bọ́ọ̀lù wọn ṣe rí ìjọba nìyẹn. ẹ ṣeun adúpẹ́ ẹ ṣeun. bàbá 70 abàmì ẹ̀dá. hello. hello ẹ máa kó ètò. ẹ máa ṣe wọn bàbá mi. ẹ kó ojúmọ́ lẹ́ńkọ́ o. adúpẹ́. àkúyànjú o. ẹ ṣeun. ohun tẹ́ gbé kalẹ̀ yìí ọ̀rọ̀ ńlá ni. mo ń gbọ́. àfikọ́ ló ń bá wa tó. mo ń gbọ́. ṣe rí lọ́wọ́ tá a wà yìí kò yẹ kí àwọn èèyàn kí wọ́n tiẹ̀ rán kí ìjọba rán ẹnìkankan lọ sí Mẹ́kà tàbí Jerusalem mọ́. nísìnyí owó gbogbo local government kò sí níṣẹ́ kankan. irú àwọn owó yẹn tó bá kọ̀ fáìlì papọ̀ tó fi ra gírẹ́dà búdòsà akilẹ̀ kékèké gbogbo ọ̀nà oko ní ó jàǹfà ní ọ̀nà ìjọba. gbogbo ẹ̀kọ́ náà lè dọ̀dà sí ṣùgbọ́n àwọn owó yìí náà ni a ti lò fún àsìkò yìí pẹ̀lú bí gbòòrò ṣe rí èmi gan fọ́ aláàjì lèmi tí mò ń sọ̀rọ̀ yìí. kì í ṣe pé torí pé mo ti lọ ìjọba kó ló rán mi o ṣùgbọ́n fún bí gbòòrò ṣe rí tó bá wáyá tára bá tù wá ìjọba lè rán èèyàn lọ bí ti Indonesia ń wọ mọ́ṣáláṣí káàkiri ni ẹ̀fún alẹ́ni mẹ́wàá ní mọ́ṣáláṣí kọ̀ọ̀kan láti jẹ́ni tó ń ṣẹ̀sìn bẹ́ẹ̀ náà ni Jerusalem wọn tó bá tó àsìkò ìjọba lè padà síbẹ̀ ṣùgbọ́n lọ́wọ́ tá a wà yìí kíjọba ọjọ́ kọ́ máa kówó síbẹ̀ yẹn. ẹ ṣeun adúpẹ́. ìyá lọ́nà oko aláàjì àṣírí ẹ̀kọ́ láti ayétòrò ló sọ̀rọ̀. ẹ ṣeun lákàyè yín ò ní rùn. Mark Navel Olayinka says no government should send people on pilgrimage. People should use their own money. That's on Facebook. Quite a lot of people out there on Facebook. Quite a lot of you out there on Facebook. I say thank you. Hey. Ẹ jẹ́ ń gba ìpè kan sí i àbí. Hello. Ẹ bá mi yí rédíò yín sílẹ̀. Bẹ́ẹ̀ bá bá wa sọ̀rọ̀ ẹ yí rédíò sílẹ̀ ni ẹ mọ́ bínú. Èèyàn jẹ méjìlá bá àlàdé. Hello. Hello. Hello sir. Ìdè kan pé. Bẹ́ẹ̀ni yóò dáa. Ẹ
ìlú. ẹ ṣeun adúpẹ́. Orúkọ mi Rafiu Adio Bankole látòkèlè wo. Yes sir. Kíjọba ń bá ẹni kankan lọ Jerusalem àti Mecca mọ́. Bàbá tó sọ̀rọ̀ látàrí tó rò lẹ́ẹ̀kan yẹn tí máa ń kówó yẹn lé orí nǹkan tó máa wúlò fún gbogbo àti onílé àti àjòjì ó máa bẹ́tà. Bàbá mi ní orí ọ̀fẹ́ láti lọ Mecca 1990. Hello sir. Mo bẹ́ẹ̀ ni ní ṣókí ẹ bá mi ṣe ń pápápá. So ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tíjọba ń lọ Mẹ́kà wọ́n ń pèpè wọlé wọn lórí ni tẹ́ máa tóun ní kírun mọ́ wọ́n ibi ọtí lẹ́ẹ̀ máa bá wọn àtàwọn tẹ́lẹ̀ lọ́jọ́ sẹ́rẹ́ ẹ̀yìn Mẹ́kà ni àwọn alájíyàn máa kàn ní wọ́n máa bẹ́yìn kẹ́ káàkiri ìgboro èyí ò ṣàǹfààní fún aráàlá bí jù kọ̀ mọ́ ẹ ṣeun. ojú òtítì o. ẹ ṣeun. ìbéèrè kan. àkókò òfin bẹ́ẹ̀ bá wa sọ̀rọ̀.